ayẹyẹ o. àbọ̀rọ̀ àgbọ̀yìn odùfá tí ó wà lẹ́yìn òun ni à ń pè ní ọ̀yẹ̀kú bí ìwòrì ọ̀yẹ̀kú ìwòrì. ohun tí ifá yìí tó wá sọ òun ni pé oníbèrè yẹn à ń bẹ lọ́run kó rúbọ kílẹ̀ ọmọ ẹ̀ lè pọ̀. ifá ní kó rúbọ kí ó lè bí ọmọ tó pọ̀ kí òkìkí ẹ̀ kó dẹ̀ lè pọ̀ kó kìkí ẹ̀ má lè parun nínú ọ̀yẹ̀kú bí ìwòrì. ifá ní kó rúbọ ó máa bọfá ó dẹ̀ máa ṣe ètùtù. ibẹ̀ nífá ti ní ẹyẹlé abilé boríborí ṣẹ́gun àgbèsòdù kúdùrùkú adúláfúnlárìn tó fẹ́ kún sùrámù tọmọ ẹbọ lọ́dún kó máa mú ṣe gbogbo alamọ tí wọ́n pè ní lárìn. fún àǹfààní àwa tí a ò bá mọ̀ òun lárìn ni wọ́n pè ní lárìn ìka. wọ́n ní kí lárìn ń bọ wọ́n ní ilẹ̀ ọmọ ẹ̀ máa bọ̀. ìyẹn ló fà tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ó lè jẹ́ lárìn ìka kan ni wọ́n máa rí nínú ilé tí wọ́n ń gbé. ṣùgbọ́n tó bá máa fi di bí oṣù méjì mẹ́ta láàrin ìka ẹyọ kan yẹn á ti bí ọmọ tó pọ̀ tó jẹ́ pé gbogbo àwọn ọmọ yẹn máa sáré káàkiri inú ilé. ètùtù tí wọ́n ṣe fún jọ́kì ní àná òun ló fún láàrin ní àǹfààní láti bímọ tó pọ̀. ṣùgbọ́n fún oníbèrè tí abájábá yìí fún gẹ́gẹ́ bí ètùtù tí wọ́n ṣe fún láàrin jọ́kì ní tó fi bí ọmọ tó pọ̀ òun náà ni wọ́n máa ṣe fún oníbèrè yẹn tó dẹ̀ jẹ́ pé òun náà máa bímọ. ṣùgbọ́n kẹ́ni ẹ kó má sọ̀rọ̀ ìtìnú bí kò wọ́n lè bímọ mọ́ torí pé àṣẹ tí Ọlọ́run fi sínú ètùtù tí wọ́n ṣe fún Lárìn lọ́jọ́ kìíní tó fi di ọlọ́mọ òun náà ṣì ń padà bọ̀ wá di ọlọ́mọ. gbogbo àwọn èèyàn tí wọ́n jẹ́ àlùbẹ́ lọ́run nílé ayé yálà ọkùnrin tàbí obìnrin ni ìgbàgbọ́ Yorùbá ní pé kò sẹ́ni tí kò ní bímọ tó bá ti mọ àwọn ìgbésẹ̀ tó bá yẹ kó gbé. kò sẹ́ni tí kò ní ọ̀nà àbáyọ sí ìṣòro tó bá ń bá gbógun. nígbàtí Lárìn ní ìṣòro lọ́jọ́ kìíní wọ́n ṣe ètùtù fún Lárìn ó dẹ̀ di ọlọ́mọ. mò ń ṣe ní ìwúre fún gbogbo àgbẹ̀ lọ́wọ́ ayé pé ọlọ́mọ Elédùmarè á pèsè ọmọ rere fún wọn. ifá ní ẹyẹlé abilé boríborí ṣígun àgbèsòdù kúdùrùkú díá fún Lárìn tó fẹ́ kún sùrámù tọmọ ẹbọ lọ́dún kó máa mú ṣe. wọ́n ní Lárìn tó bímọ kálé o kí a máa pè ní Lárìn ká ìyẹn nínú ọ̀yẹ̀kú bí ìwòrì. nínú ọ̀yẹ̀kú bí ìwòrì lórí àlùbẹ́lọ́hun náà ní fáṣíyìn sọ̀rọ̀ lé lórí. ifá yìí sọ fún àlùbẹ́lọ́hun tí ó bá wà níbẹ̀ wípé kí ẹni yẹn kó máa kó àwọn ọmọdé mọ́ra kó máa kanra mọ́ àwọn èwe. gbogbo àwọn ọmọdé tó bá jẹ́ àwọn èwe kó bẹ̀rẹ̀ sí ní kó wọn mọ́ra láti pàṣẹ bó ṣe ń ṣe ọ̀yàyà mọ́ àwọn èwe yẹn ó máa rí ìyanu. ṣùgbọ́n kó bẹ̀rẹ̀ sí ní ṣe ìtọ́jú àwọn èwe àwọn tó bá ní lágbára kó máa fi fún wọn kó máa fi ṣe sàárà fún àwọn èwe. nígbà tí ifá ń bá wa sọ̀rọ̀ ifá ní ọ̀yẹ̀kú bí ìwòrì sọ́tún ọ̀yẹ̀kú bí ìwòrì sósìn ojú ọlọ́run wọn lálálá adúláfúkórè tó ń ṣe ìyá ìwé wọ̀nyí ẹ̀bọ̀ lọ́ní kó máa ń ṣe ọ̀wọ̀nẹ̀wọ̀nẹ̀ ifá kọ̀mọ̀dé kù lé àwọn ọ̀wọ̀nẹ̀wọ̀nẹ̀ kórè o àárẹ̀wé yọ jẹ́ fún mi lọ́mọ kan gbé ṣeré kí wọ́n gbé ṣeré kémi gbé ṣeré. ẹni tètè dé àfitilẹ̀ mọ́kùnrin àìtètè dé àfitilẹ̀ mọ́bìnrin kórè o àárẹ̀wé yọ fún mi lọ́mọ kan gbé ṣeré mo tẹ́wọ́ mo gbọ́ rẹ. èyí ni fá ń bá oníbèrè yẹn sọ wípé kó máa ṣe ọ̀yàyà mọ́ gbogbo àwọn ìwé kó máa ṣe ọ̀yàyà sí wọn ohun tó bá ní lágbára kó máa fi fún wọn. orí ọmọ ló ń pọmọ wáyé orí àwọn ìwé tó ń ṣe eléyìí fún orí wọn á pèsè ọmọ fún. ìyẹn ni ohun tí olùfà yìí tó ń sọ àbọrú àbọyìn àbọṣẹ.